Abídèmí ṣọdún ayọ̀, ara ire ló fi ṣe. Blessing ṣọdún ayọ̀ o, ara ire ló fi ṣe o. Ìbànújẹ́ kò ní kàn ẹ́ láéláé, ìdààmú kò ní kàn ẹ́ o. Ó ti ṣọdún ayọ̀, ara ire ló fi ṣe. Abídèmí tí ṣọjọ́ ìbí lónìí mo wá kí. Àmọ́ kí n tó mọ̀ lọ jẹ́ ń júbà lọ́wọ́ Elédùmarè ọba mi ajíkí. Ọba mi agbani, ọba mi tí ń gbani tá ò lè gbà, ọba mi tí ń ṣọ́ni tá ò lè ṣọ́, ọba mi tí ń fúnni tá ò lè fún. Mo júbà lóde tó ní kí n tó mọ̀ lọ. Mo wá ṣèbà gbogbo àgbàlagbà tí ń bẹ níjẹ̀bú Igbó. Mo ṣèbà ọmọdé lé, mo ṣèbà lọ́kùnrin lóbìnrin tí ń bẹ níjẹ̀bú lóde tó ní. Toró ọmọdé tó wọlé tó júbà ó dẹrùn àmúso, àgùntàn tán kó wọlé tó júbà ó dẹrùn àpọ̀mọ́lẹ̀, ewúrẹ́ tó wọlé tó júbà sí ó dẹrùn àmúso. Èmi alámọ̀ ọ̀kẹ́ mo júbà lóde tó ní kí n tó mọ̀ lọ ni. Àṣeyí ṣàmọ́dún Abídèmí tí ṣọjọ́ ìbí lónìí. Àṣeyí ṣàmọ́dún nínú owó, nínú ọlá, nínú àìkú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀ lọ́lẹ̀ Elédùmarè. Mo pòpò ọdún okú yèédún, kórìjẹ́ ogbó bí olú gbogbo tí ń gbó. Kẹ́lẹ́ ìdájọ́ ogbó bí olú gbogbo tí rí gbó, kó fọwọ́pá kó fèrègì jóbi. Àṣeyí ṣàmọ́dún lọ́lẹ̀ Elédùmarè ọba mi ni. Mo pé ṣó kúkú mọ̀ pé lógúnlógún ní láṣọ, iyì kan wá àṣìṣò lọ́gbọ̀n nílé ayé. Mo ti wá ṣètọ́dún ọdún èyí tán, kó tún ṣẹ̀mí sí lọ́lẹ̀ Elédùmarè. Mo pé wàá gbó, wàá tọ́ nílé ayé, wàá fọwọ́pá, wàá fèrègì ìjòbí lọ́lẹ̀ Elédùmarè. Abídèmí jámọ̀rẹ́lé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Blessing jámọ̀rẹ́lé àwọn bàbá rẹ̀. Ṣé bí Ìjẹ̀bú Igbó níṣe lé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ilé ọmọ Ìjẹ̀bú yóò. Ọmọ aládìyẹ ògùngò mọ̀gá tí fẹ̀yìn rẹ̀ ẹyẹ kìngí nílé bàbá tó bí yín lọ́mọ. Ọmọ adìyẹ bá ló pọ̀ mí, ara òru bẹ́ẹ̀ lára òru adìyẹ. Ọmọ òun ṣe ni ọ̀yọ̀yọ̀mọ́yọ̀ mọ ohun tí ṣe ni ò lè pa ni. Ọmọ dúdú lé ọmọ bẹ̀ẹ́ ṣe lọ́jọ́sí, pupa tó mọ bẹ̀ẹ́ ṣe òkúkú sí nílé. Ọmọ mo rẹ́yẹ mọ̀mọ́ òrokò, mo ròkò tó ẹyẹ ti fò lọ. Ọmọ mo níṣu nílé mọ̀mọ́ lọ ọ̀bẹ tí ń bẹ nílé bàbá ẹ̀yìn òun mo bàbá tó bí wọn lọ́mọ. Abídèmí ìwọ lọ́mọ nígbó mọ́dé, ọmọ onígbó mọ́wọ̀. Àjòjì tó bá wọ gbòòrò nílé àwọn bàbá rẹ̀ yóò dẹ̀ bọ́ra ni. Blessing mọ́ gbọ́ dídùn ẹnu mi. Bó bá hùn jẹ̀bú àwọn ẹni wọ̀n ní wíníwíní, bó sì hùn jẹ̀bú àwọn ẹni wọ̀n ní wíníwíní. Bó bá wá hùn jẹ̀bú wọn àfọdún wọn tó kù sọ́dún alágẹmọ. Ilé ọmọ alágẹmọ mẹ́rìndínlógún, ìwọ̀n Ìjẹ̀bú ní fọkọ ẹja pè náà. Abídèmí o, Blessing mọ́ gbọ́, iṣu mẹ́fà níṣu Ìjẹ̀bú. Èjì jíjẹ, èjà ìjẹ, òòṣà tí ó lẹ́nu ni wọ́n fi méjì tó kù bọ́ nílé bàbá tó bí yín lọ́mọ. Ṣé bá wọn bàbá ńlá bàbá ẹni náwó dọ́là kóyìnbó tó dé. Òyìnbó wá dé tó wọ́n ń wá pọ̀ rẹpẹtẹ sí ni wọ́n fi ń pè gbà Ìjẹ̀bú owó ni. Kẹ̀lẹ̀bẹ̀ Ìjẹ̀bú owó ni, ìtọ́ Ìjẹ̀bú owó, ìtọ̀ Ìjẹ̀bú owó. Mo pé dúdú Ìjẹ̀bú owó ni, pupa Ìjẹ̀bú owó ni. Ìjẹ̀bú Igbó Ìjẹ̀bú ní jẹ́, Ìjẹ̀bú ayé pé Ìjẹ̀bú ni. Ìjẹ̀bú Ìkòròdú ní jẹ́, Ìjẹ̀bú náà ní jẹ́. Mo pé okú ọdún okú yèédún kórìjọ́ òpẹ́. Àṣeyí ṣàmọ́dún lọ́lẹ̀ Elédùmarè ọba. Igúnnugún ìkúléwe, àkàràmàgbò ìkúléwe. Wà ní kọjú kú, wàá dàgbà wàá dògbó lágbára Elédùmarè. Ṣó kúkú mọ̀ pé lógúnlógún ní láǹso, ikàn wá àṣìṣò lọ́gbọ̀n nílé ayé. O ti wá ṣọdún èyí tó hùn gbogbo wa. A ó jọ ṣe tẹ̀mí ìtòwó tọmọ ní lágbára Elédùmarè. Mo kí ọ ní gbèjégbèjé, mo kí ọ ní mẹ́jọ, mo kí ọ kú ọdún. Pé Àṣeyí ṣàmọ́dún lọ́lẹ̀ Elédùmarè. Happy birthday to you. I wish you long life and prosperity. Ìgbà ọdún kan ó pọ̀, long life and prosperity.